Emi mi mo wa biti bani Wadari awa more Emi mi mo wa biti bani Wadari awa more Andapa mi mo wa biela ino Wadari awa more o Emi mi mo wa biti bani Wakale mabo Wadari awa more Ato ma gbe ni ma lo ni e. O gbadura pe
gbogbo àwọn tó jẹ́ ènìyàn ọlọ́run wọ́n tún ara lówó tó ọlọ́run olè pèsè ó pèsè fáìlì wọn gbogbo àwọn tó dẹ̀ gbé ara wọn kalẹ̀ tí wọ́n sọra wọn di ọlọ́run kékeré tí wọ́n jẹ́ àwọn ènìyàn ayé ọmọ ènìyàn ọlọ́run ní orúkọ jésù ọlọ́run á ka agbára wọn kúrò ìyísí àti agbára ọlọ́run gbogbo àwa ènìyàn ọlọ́run yóò máa bá gbogbo wọn gbé ìrìn fi wá sílẹ̀ àti ilé jésù kristo gbogbo nǹkan tí à ń fẹ́ nínú ayé wa ìgbà tó sùn sílẹ̀ ní bàbá jíire jésù gba. Kindly subscribe to our YouTube channel, Capable TV. Subscribe to our YouTube channel, like, comment, and click the bell. At Capable TV, we make our customer happy.